igi ọkọ dorí kodò jòjò mi ṣe ewébẹ̀ ọjà ọdún àwọ̀ lókè òṣùpá sómi lójú rètérètè asọ̀rọ̀ débi ìwárí omi bọ́ lójú àwa. Ẹ̀yin èèyàn wa ní gbogbo ibi tí ẹ ti ń wò mí tí ẹ sì ti ń gbọ́ mi, Oríyọmí Hamzat náà ni ọ̀rọ̀ Timothy Adédoyin Adégòkè Abdulrahim Adégòkè Mọ̀ṣúdì láti mọ̀ṣọ́ ní ìmọ̀ ẹ̀ àwọn olótókù ṣé Tèmiládé àbí Démiládé ọmọ receptionist yẹn ó tún kọ ọmọ kan tó sun bẹ́ẹ̀dì ná tó sun bẹ́ẹ̀dì tí Timothy kú sí. Special information látọ̀dọ̀ àwọn ọlọ́pàá, special information látọ̀dọ̀ ẹbí Timothy. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wò wá níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa tẹ́ ti ń wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní dì. Wọ́n ní kí kọ́kọ́ bá wọn kí gbogbo ohun tó ń jẹ́ bloggers jákèjádò àgbáyé, ọkùnrin ni o, obìnrin ni o, ó ní followers tó pọ̀ gan-an, ó ní followers kékeré, ayé ti mọ̀ ọ́n, ayé ṣẹ̀ṣẹ̀ mọ̀ ọ́n, ó ń ṣe dáadáa, ó tún ṣe dáadáa, ó ń ṣe torí inú kan, ó ń ṣe torí owó, ó ń ṣe torí kan mọ́ anybody. Gbogbo ẹ̀yin tẹ́ dá sí ọ̀rọ̀ Timothy Adégòkè tí wọ́n pa sí hòtẹ́ẹ̀lì Adédoyin tó wà ní Ifẹ̀, wọ́n ní kí n kí yín o, wọ́n dẹ̀ ṣe gan-an. Ẹ̀yin tí ẹ tẹ̀lé wa tẹ́ ń gbọ́ wa tá a jọ ń ṣe, wọ́n ní kí n kí yín, ẹ ṣe gan. Ẹ̀yin tẹ́ kìí ṣe bloggers tẹ́ ń wò wá, tẹ́ ń share ẹ̀, tẹ́ ń sọ fún yàn, tẹ́ ń discuss ẹ̀, wọ́n ní kí n kí yín, ẹ ṣe gan. Èmi Oríyọmí Hamzat mo wá fẹ́ sọ kinní kan fún yín lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé torí pé Oríyọmí Hamzat gbé ló jẹ́ kọ́rọ̀ yẹn rí bẹ́ẹ̀ ni ò jẹ́ kọ́rọ̀ yẹn kú. Torí pé Oríyọmí Hamzat gbé kọ́ o, torí pé ẹ tẹ́wọ́ gbà lọ́wọ́ mi ni o, torí pé ẹ gbé, èmi nìkan ò lè dá gbé. Bí mo ṣe gbé yẹn, tẹ́ ẹ bá bá mi gbé, ó lè má ní ìtumọ̀, ó lè má ṣiṣẹ́ tá a fẹ́ kó ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yẹn, ṣe gan ni. Àwọn tó ń yìn mí pọ̀, àwọn tó ń kí mi pọ̀, àwọn tó ń appreciate mi pọ̀. So àwọn èèyàn díẹ̀ tán wá ń bú mi, wọ́n sálábòsí náà fi ń bú mi. Èyí ó sá justify owó tó gbà. Ṣé bí ìkú sọ pé ẹnì kankan gbowó rí? Mo dẹ̀ mọ̀ àwọn tó ń bú mi, mo dẹ̀ mọ̀ orúkọ wọn, wọ́n dẹ̀ mọ̀ pé mo mọ̀ àwọn. Ṣé mo búyàn rí? Mo bú blogger ẹyọ kan báyìí látọjọ́ tí mo ti bẹ̀rẹ̀. Kódà ẹni tí mo mọ̀ pé ó bú mi, mo lọ sí ọ̀dọ̀ ìyàwó Timothy gẹ́gẹ́ bí ẹni tó wà bereaved, tó bínú, tó sọ̀rọ̀, tó fẹ́ máa bú èèyàn kan. Mo sáré síbẹ̀, mo ní kó má sọ bẹ́ẹ̀. Mo ní àwa tí àwa ń gbé tá à ń support wọn, kí ná fún wa? Ṣé torí owó ni? So táwa kan bá ní máa support wọn, táwa kan máa bú wọn, tí ò bá sí nǹkan tán máa fún wa tó máa justify tá a ṣe, tó yẹ pé Ọlọ́run ni ó ní ká ṣe bẹ́ẹ̀. Wọ́n á gbà pé Ọlọ́run ló rán àwọn yẹn náà sí wọn ní dàkejì, kán fi wọ́n sílẹ̀, kán má bú yẹn. That was what I said. Ẹ lè lọ wo show yẹn tí mo lọ ṣe nílé èmi àti nǹkan nínú àwọn èèyàn wa tó ń ṣe blog, tó jẹ́ blogger lórí Facebook àbí lórí YouTube. Àtẹ́ni yẹn máa padà, wọ́n á tún bú mi náà ni. So anybody can do anybody. Èmi Oríyọmí Hamzat, I can never be distracted, focused than never before. My concentration is on justice for Timothy, not on anybody. I don't care your age. I am less concerned about your experience in blogging business.
I don't care how much you collected or from anybody. I am less concerned about that. Whatever anyone can say, ó bá mi lára mu, ó ṣá ń dùn mọ́ mi ni. Ṣé rí bẹ́ ṣe ń bú mi, inú mi ṣá ń dùn ni. Ẹ bú mi díẹ̀ sí, ẹ bú mi díẹ̀ sí. Mo mọ̀ pé iná ilé lọ́mọ ehoro máa yágbẹ̀yìn. Téèyàn bá lè gbáwájú olódodo, téèyàn bá gbáwájú ilé olódodo lọ lálọ, èyí ó gbàbẹ̀ bọ̀ lábọ̀. Téèyàn bá yin olódodo lódì tí ò gbáwájú ilé ẹ̀ lálọ, yóò gbàbẹ̀ bọ̀ lábọ̀. What are you telling me? Igi tí Ọlọ́run gbìn, kò sẹ́ni tó lè fatu. Iná tí Ọlọ́run dá, kò sẹ́ni tó lè lùpa. I am too connected to be frustrated, connected to the Most High, the Almighty God, the power that be, the omnipotent, the most merciful, Almighty God. So, don't pity me. Let them abuse me. Let them say a lot of things about me. Let them fabricate lies against me. Don't pity Oriyomi Hamzat. I don't deserve to be pitied. Yes, I don't deserve to be pitied. But, in as much you call yourself a man, you have not seen anything that's worth dying for. You are not worth living. You don't see anything. It does not worth dying for. You are not worth living. I believe in Gati Moshe, it is worth dying for. It is worth dying for. Yes. Sin from a man to another man will be questioned. If not immediately, later. If not here, hereafter. Take it or leave it. Yóò bá yàn jẹ́ gòkè o. Yóò tẹ̀yàn mọ́lẹ̀ gòkè o. Yóò bá tẹ̀yàn jẹ́ kí tó hàn o. Yóò bá tẹnìkan jẹ́. Ebi tẹnìkan ò bá jẹ́ kéèkì tèmi kìtì tèmi tó lè dá. Yóò lọ síwájú kẹ́nìkan lè dèrò ẹ̀yìn. Orin ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, Níbàdàn, Táyé Currency, onímọ̀sọ́ ẹ̀. Tẹ́nìkan ò bá jẹ́ kí tèmi tó lè dá mi lè lọ síwájú kẹ́nìkan lè dèrò ẹ̀yìn. I don't have the intention or I don't have any plan of getting more popular on this matter. Go and search oriyomihamzat.com lórí Facebook mi. Lọ wo Oriyomi Hamzat at Oriyomi Hamzat lórí Instagram mi. Lọ wo Oriyomi Hamzat Rescue Mission lórí YouTube. Tí ẹ lọ Google kọ lọ wo Oriyomi Hamzat pé kí ni mo ti ń ṣe bọ̀ gan. Who is this man? So ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n sọ fún ẹ irú ẹni tó Oriyomi Hamzat jẹ́. So matter Timothy kò sí tó kàn mí pẹ̀lú ẹbí Timothy, kò sí tó kàn mí pẹ̀lú ẹbí Adédoyin, n tó kàn mí ní justice, nothing but justice. Àti jàrújà yẹn lénìí níbòmíì tí ó sọ̀dọ̀ tí ó ṣe Timothy wọ́n na èèyàn kan pa lámúlòkó, àwọn láńlọ́ọ̀dù ẹgbẹ́ rẹ̀ sì ná pa níṣẹ́jú ìyàwó ẹ̀ dúró báyìí ọmọ rẹ̀ dúró báyìí wọ́n sì ná pa lẹ́mìí fúnbọ́ lẹ́nu rẹ̀ lénìí ibẹ̀ láti ń bọ̀ yẹn. Àwọn fámìlì ẹni tí wọ́n nà pa ní àwọn ò ṣe kéèsì, mo lémi ò ṣe kéèsì. Alága ìjọba àbílẹ̀ ẹ̀bẹ̀ ní kásẹ́tù ẹ̀ mo lémi ò ṣẹ́tulẹ̀. Tẹ́ ẹ̀ bá ṣe kéèsì, àwọn tó pààyàn mo kọ́kọ́ fẹ́ rí wọn. Ẹ kọ́kọ́ mú wọn ná. Ẹni tó bí ọmọ tó kú ní òun ò ṣe kéèsì, mo lémi ò ṣe kéèsì. Yes, because I have to see them. Bí wọ́n bá tiẹ̀ lọ, a fẹ́ mọ̀ ìdí tán fi pa. Ṣé kò deserve láti live ni? Ṣé bá ṣe máa báyé lọ nìyí? I'm asking, I'm not a saint. Èmi náà ń ṣe mú bẹ Ọlọ́run kó foríjì mi láwọn ibi tó gbogbo máa ti kù díẹ̀ káàtó. I've never said I'm a saint, but no, justice. Let's keep asking for justice. Let's keep asking for justice. Justice. Justice for Timothy. Justice. Àwọn olówó yóò pa wá tán náà. Ṣẹ́ni tí ò bá lówó ṣe kò ráyé wa ni só ti ṣẹ́ni. Everybody, we deserve to live. We deserve to live. A ṣe meeting ní family àwọn Timothy. So kí ẹ máa rí bẹ́ẹ̀. Ẹni lẹ́mìí. Ẹ̀rọ ní lẹ́mìí pé àtẹ̀mí àti ẹ
la wà entitled láti gbé ayé. Ẹnìkan ò láṣẹ láti gbẹ̀mí ẹnìkan nítorí pé òun fẹ́ lówó lọ́wọ́ àbí torí pé òun fẹ́ là láyé àbí torí pé ó fẹ́ ní agbára àbí torí pé ó fẹ́ máa pàṣẹ. Èèyàn kan ò láṣẹ láti gbẹ̀mí ẹnìkan. Tó o bá ti ṣe ó ti dọ̀daràn. Kì í ṣe pé ní ọ̀nà kan o, in any means ó lè jẹ́ circumstantial, ó lè jẹ́ circumstantial, ó lè má jẹ́ direct. Tó o bá ti gbẹ̀mí èèyàn ó ti dọ̀daràn, ó dáràn ní bóyá ó mọ̀. Don't cover it, please. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ host yín lọ́jọ́ Saturday tó ń bọ̀. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ lọ sí Èrúwà. Àwọn ọlọ́pàá wọ́n ti gbé òkú Timothy fún wa báyìí. Àwọn ọlọ́pàá ti release òkú Timothy. Ìwé ti jáde láti Àbújá, ìwé ti jáde láti Òṣogbo. Wọ́n ní ká wá gba òkú Timothy tí wọ́n pa sóòtẹ́ẹ̀lì Adódoyin. Wọ́n ní ká wá gbé òkú Timothy ká lọ gbé báyà rẹ̀. Wọ́n ní ká wá gbé òkú Timothy ká lọ gbé bá wọn mẹ́. Wọ́n ní ká wá gbé òkú Timothy ká lọ gbé bá bàbá rẹ̀. Wọ́n ní ká lọ gbé òkú Timothy bá àwọn ẹ̀gbọ́n rẹ̀. Wọ́n ní ká lọ gbé bá àwọn àbúrò rẹ̀. Torí pé kò sọ́gbọ́n tí wọ́n fẹ́ dá sí. Adẹ̀ láti lé Timothy to rest. Nígbà tí wọ́n parí ìpàdé nínú fámílì àwọn Timothy lẹ́ni, wọ́n pè mí, wọ́n ní kí n sọ fún gbogbo ayé pé a fẹ́ sin Timothy lọ́jọ́ Sátidé láago 9 láàárọ̀. A sin Timothy sínú ilé rẹ̀ tó wà l'Èrúwà níbi tí mo máa ń lọ tẹ́ tí máa ń rí mi yẹn. Aṣọ dúdú láwọ̀. Ẹni tó bá ti ṣe aṣọ èyí tí wọ́n kọ Timothy sí ó lè wọ̀. Ẹni tí ò tí ì ṣe aṣọ tó gbé Timothy sí tó bá jẹ́ black ó lè wọ̀. Aṣọ dúdú láwọ̀ lọ́jọ́ tá a sin Timothy. A ru òkú Timothy sínú ọkọ̀ láti Òṣogbo. A gbókú Timothy wọ Ìbàdàn. A ti Ìbàdàn. A bọ́ sí Ìdó. A ti Ìdó. A bọ́ sí Èrúwà. Láago 9 láàárọ̀ Sátidé la sin òkú Timothy. Oríyọmí Hamzat àti àwọn ikọ̀ rẹ̀. A ti dé Èrúwà láti ọjọ́ Friday. Àtọjọ́ Friday láti wà l'Èrúwà. A mọ̀ ṣètò bá ṣe sin Timothy. Ibi tá gbà yín lálejò sí. Bá ṣe gbé òkú ẹ̀ lọ́wọ́ọ̀wọ́ tá fi sin òkú Timothy lọ́jọ́ Sátidé sílé rẹ̀ níbi tí ìyá rẹ̀ ń gbé, níbi tí bàbá rẹ̀ ń gbé. Bẹ̀rẹ̀ sin Timothy sí lọ́jọ́ Sátidé. Ìgbà tán pè mí lọ́sàn-án yìí tán sọ fún mi pé nǹkan tó ṣẹlẹ̀ nìyí o. Mo ní why? Kí ló dé tẹ́ fẹ́ ká gba òkú Timothy báyìí? Ẹ má ti jà sí Timothy. Lóòótọ́ ló wù wá kó lọ rest. Ṣùgbọ́n autopsy report táwọn ọlọ́pàá ló wà lọ́dọ̀ àwọn, táwa sì sọ bí autopsy ṣe rí gẹ́lẹ́, táwọn kan sì tún gbé fake autopsy report káàkiri. Tí wọ́n bá tender original autopsy report tó wà lọ́wọ́ àwọn ọlọ́pàá ní court, tí àwọn eléte burúkú yìí, àwọn èèyàn Adédoyin tí wọ́n ń pète oríṣiríṣi káàkiri, tí wọ́n bá gbé autopsy report ní ilẹ̀ tó bá wà controversial tí wàhálà dé tá ń fà mọ́ra wa lọ́wọ́, ṣé wọ́n ní ká lọ tún òkú Timothy wú ni wọ́n fẹ́ lọ tún ṣe ni àbí báwo? Àbí tí ìkan bá tiẹ̀ padà wá dàrú látòkè lọ́hùn, tẹ́ńdá gbójú òkun lé ọ̀padà jẹ ni agbámọ́. Kí náà wá táwa ń kígbe òdodo yìí, táà ń kígbe justice justice justice, ìdájọ́ òdodo, táà ń béèrè fún ìdájọ́ òdodo yìí, kí ni àwa, kí la fi máa justify táwa rí táwa ń sọ? Ṣé kìí ṣe pé evidence wa la fẹ́ lọ rì mọ́lẹ̀ yìí? Èmi ní bẹ́mi ṣe rò ó, ẹ bá jẹ́ ká dé court. Àti pé kí ló ń dá wa dúró tá àti ìlọ court? Ṣé kò tí ì máa pẹ́ báyìí? A dẹ̀ lè question àwọn ọlọ́pàá yìí nítorí pé wọ́n ṣiṣẹ́ yẹn lọ́nà tó gbà yàtọ̀. Bí báwọn ọlọ́pàá yìí ṣe ṣiṣẹ́ wọn, ọ̀rọ̀ wọn ò tún ṣe sọ pé ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ́ nítorí pé àmọ́ tí wọ́n tún ṣe.
àtijọ́ tí wọ́n ti ń ṣiṣẹ́ yẹn náà ti ń come out pẹ̀lú nǹkan tuntun tó sì ń jẹ́ òdodo táṣìírí yẹn sì ń tú ṣùgbọ́n ẹ lè gbọ́ nǹkan tuntun mọ́ níbi tó dé dúró yìí nítorí pé àṣírí tó ní í ṣe pẹ̀lú CCTV tí mo sọ kò lè jẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan míì mọ́ ká máa retí ọjọ́ tí wọ́n ó gbé Adédoyin àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀ lọ kóòtù ló kù. Ẹ ti gẹ́ẹ̀tì mi àṣírí tó ní í ṣe pẹ̀lú CCTV tí mo sọ kò lè jẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan míì mọ́ ká máa retí ọjọ́ tí wọ́n ó gbé Adédoyin àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀ lọ kóòtù ló kù. Bí àwọn ọlọ́pàá bá rí nǹkan míì gan wọ́n á tọ́jú. Àwa lè sọ pé kí ni wọ́n ń ṣe tí wọn ò fi tí ì lọ court nítorí pé nǹkan kan náà wọ́n ṣà ń ṣe tá a fi ń rí result. Ká ní pé àwa ká ní ok mo mọ̀ bí mo ṣe lè investigate Adédoyin pẹ̀lú mátà tó ṣẹlẹ̀ tí màá rí gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá but I don't have the power to do that. Èyí tẹ́ ẹ pè wá yìí tẹ́ ẹ dẹ̀ ṣe bí sọ̀rọ̀ ẹ̀mí ní àbọ̀tà ṣé bẹ́ẹ̀ ni pé mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ó ń disturb iṣẹ́ wa náà. Tó ti fi pè ní. So etí mo gbìyànjú àti sọ ni pé a lè sọ pé kí ni àwọn ọlọ́pàá yìí ṣe ká ní látọjọ́ yìí tí wọ́n ti ń ṣiṣẹ́ àárín rìsọ́ọ̀tì tí wọ́n ń ṣe a lè ní kí wọ́n ń ṣe. Èmi mo mọ gbogbo ọ̀nà tí mo lè gba investigate Adédoyin pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí àtàwọn èèyàn lóòótọ́ yẹn táṣìírí yóò fi tú tẹ́ẹ̀fì ní gbogbo tó ṣẹlẹ̀ but I don't have the power to do that. It's only Nigerian police that has the constituted power to investigate. It's only DSS that has the constituted power to investigate. ICPC, EFCC, government parastatals that are meant to do that. I don't have the power. I don't have the power. I don't have the delegated power. I don't have the authority. I don't have the constituted power to investigate. I may know, know how. But I want to my me because they are trained for that. They are trained for that. So letter tó ní kí wọ́n wá ká wá gba òkú Timothy máa post ẹ̀ sórí Instagram mi lálẹ́ yìí máa ti parí máa post ẹ̀ sórí Instagram mi ẹ máa rí wọ́n ti ní ká gba òkú Timothy ẹ máa rí lẹ́tà ẹ máa rí everything. Intelligence intelligence response team ni kò ń ṣe instant intelligence response team tó jí dìísù ó ní ACP tó wà in charge àwọn náà wà in charge wọ́n ti ní ká gbòkú Timothy but tí mò ń sọ ni pé investigation yẹn ti ń lọ tí ò tí ì parí tá àti ìdè police station àmì tá àti ìdè court tí kéèsì sì ń pẹ́ delay defeat equity delay defeat equity bó ṣe ń pẹ́ yìí ṣáàṣì ní hope sẹ́rù ò máa bẹ̀yìn sẹ́kàn yìí ò máa ṣe báyìí ìbéèrè ni o bá a ṣe ń pẹ́ yìí tá àti ìlọ kóòtù sẹ́rù ò máa bà yín sọ́kàn yìí ò máa ṣe báyìí èmi sì trust Túnjí Dìísù mo trust Túnjí Dìísù wípé àti tíìmù wọn pé wọ́n á ṣe justice lórí ọ̀rọ̀ yẹn wọ́n ní ṣe báyìí but mo sọ fáwọn ẹbí pé kí ló tàn jẹ́ kí kéèsì yẹn wọ court tó bá tiẹ̀ wọ court lẹ́nu tá a ṣe sitting àkọ́kọ́ tó ṣe appearance tá a mọ̀ fẹ́ ti kó ẹ wọ court ká sì Timothy but wọ́n sọ fún mi pé àwọn ti pe àwọn ọlọ́pàá àwọn sọ the same thing fáwọn ọlọ́pàá àwọn ọlọ́pàá á sọ fún wọn pé kán má wọ́rì sẹ́ni yẹn náà ló tún pè àwọn ti sọ the same thing fún àwọn ọlọ́pàá á sọ fún wọn pé kán má wọ́rì nígbà tí àwọn ti ní autopsy report lọ́wọ́ òkú Timothy kó wà nílẹ̀ kò ní túmọ̀ kankan autopsy report yẹn ó ti represent every other thing tí wọ́n bá fẹ́ ṣe once they are they are comfortable with the autopsy report so autopsy report tá a rí náà ni wọ́n ní gidi náà ni
àwọn ọgbà fake ilẹ̀ original ẹ̀ náà ni àwọn ń gbé lọ court pẹ̀lú ẹ̀ ká lọ sí Timothy. So ọjọ́ sátidé aago 9 láàárọ̀ Èrúwà la máa wà. A fẹ́ sin Timothy, a fẹ́ kí Timothy lọ rest. The case will continue, but Timothy a máa sin lọ́jọ́ sátidé láago 9 láàárọ̀. Anybody tó bá ń bọ̀ Èrúwà tuntun, ẹ bá ti dé New Èrúwà ẹ ti rí wa ń bẹ̀. New Èrúwà kẹ́ tó kan Old Èrúwà lẹ ti máa kan ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé báyìí. New Èrúwà ẹ ti máa rí wa ń bẹ̀. Lọ́jọ́ sátidé tí ń bọ̀ láago 9 a máa sin Timothy o. Wọ́n ti gbókùn Timothy fún wa o. Kò disturb struggle wa for justice. Kò disturb struggle wa for justice. But I'm afraid there is going to be some spiritual implication once Timothy is been laid to rest. Story may change. There's a lot of ọlọ́pàá spiritual implication. Torí mọ̀ pé bá ṣe ń jagun ìta ìṣẹ́gun lọ spirit Timothy ò wọlé ó ń lọ káàkiri àjọ ń fà náà ni tá a bá ṣe tán nǹkan lè change but ẹ̀sìn já dúró lórí ẹsẹ̀ wa. Mo fún yín ní mind yẹn ni o pé nǹkan lè change tá a bá ṣe tán ṣùgbọ́n já dúró lórí ẹsẹ̀ wa. Justice for Timothy. Injustice for one is injustice for all. Justice for Timothy is justice for every one of us. Ẹ ṣé mo dúpẹ́ o. A sì Timothy lọ́jọ́ sátidé. Ẹ tó bá wà ní Nàìjíríà tó bá wà tó ráyè láti débẹ̀ yóò wù wá kẹwàá ń bẹ̀. Tẹ́ ẹ bá sí Nàìjíríà tẹ́ ẹ síbẹ̀ gbogbo bá ṣe ń lọ ẹ máa rí ní Oríyọmí Hamzat. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube tẹ́ ẹ wò mí báyìí ẹ lọ ẹ jọ̀ọ́ ẹ lọ subscribe sí YouTube Oríyọmí Hamzat. Mo bẹ̀ yín ẹ subscribe sí YouTube Oríyọmí Hamzat. Ẹ dẹ̀ subscribe sí Oríyọmí Hamzat Rescue Mission on YouTube mi. Ẹ subscribe kẹ́ tẹ kíní aago yẹn kẹ́ lè máa rí notification. Oríyọmí Hamzat Rescue Mission àti Oríyọmí Hamzat Official Instagram. Oríyọmí Hamzat Official lórí Instagram. Ẹ follow wa lórí Instagram Oríyọmí Hamzat Official. Ẹ bá mi subscribe sórí YouTube Oríyọmí Hamzat Rescue Mission. Àwọn ọ̀nà ibi méjèèjì tí mo ti fẹ́ ṣe lọ́jọ́ yẹn nìyẹn. Ibi méjèèjì tí mo ti fẹ́ ṣe lọ́jọ́ yẹn nìyẹn. Mi nílò Facebook lọ́jọ́ yẹn but ẹ tètè subscribe sórí YouTube mi àti Instagram. My YouTube is Oríyọmí Hamzat Rescue Mission. Instagram is Oríyọmí Hamzat Official. Instagram is Oríyọmí Hamzat Official. Mo dẹ̀ tún fẹ́ kẹ́ follow mi lórí Twitter. Mo fẹ́ kẹ́ follow mi lórí Twitter at Oríyọmí Hamzat. Twitter at Oríyọmí Hamzat. Ẹ jọ̀ọ́ ẹ ṣe gan ni o. Ẹ follow wa ńbẹ̀. Bó ṣe rí nìyẹn o, bá a ṣe máa ṣe nìyẹn o. Justice for Timothy. Justice for Timothy. All we are saying, give us justice. Nǹkan béèrè fún nìyẹn. Ẹ ṣé o.